àbúrò mi alábàárìkà ò ní dèrò ẹ̀yìn láéláé ọlọ́run ní dá ẹ padà bí tí ọláàrẹ délé ni kò ní takú síbẹ̀ láéláé ọlá pé gbogbo ẹni tó ju ọ̀dọ̀ ló máa ń bọ̀wọ̀ fún gbogbo tí jà àyípadà àbúrò kò ní rí láyé ọ̀sẹ̀ má bínú mò ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí àwọn nǹkan kan ó dẹ̀ wù mí kí n béèrè lọ́wọ́ náà ṣùgbọ́n kó tó di pé mo béèrè lọ́wọ́ ẹ̀ dákun bá mi dárúkọ ara rẹ fúnra ara rẹ. Orúkọ mi ni Taofik Adéwálé tí gbogbo àwọn olólùfẹ́ mi mọ̀ sí DIGBOLUJA. DIGBOLUJA ní ẹrí yẹn àbúrò mi ni ọmọ alálùbáríkà ìdí ni kò sí tí kì í fojú pààyàn rẹ láyé bó ti wulẹ̀ kéèyàn mọ kò ní fojú pààyàn rẹ ọlọ́run tó wá fi ẹ̀sìn ẹ̀rọ lọ́rùn kọ́lọ́run lójú mọ́ni kó fi ẹ̀sìn rẹ̀ mi náà lọ́rùn bó ṣe fi rọ̀ lọ́rùn mo fi ọlá àti ẹ̀tọ́rọ kọ́lọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà nǹkan kan lọ ní orí afẹ́fẹ́ táwọn èèyàn fẹ́ mọ̀ tí mo dẹ̀ ti pinnu pé àwọn òṣèré kọ̀ọ̀kan mi ní fẹ́ sọ̀rọ̀ lórúkọ anybody ṣùgbọ́n èmi fúnra mi máa béèrè lọ́wọ́ àwọn òṣèré ọ̀dẹ̀ máa jù sí yín dákun àbúrò mi ìhàwó ló kọ sí Yorùbá Nation àti pàápàá jùlọ kí ni rísì tó fi kọ ìhà tó kọ sí kọ́sà méjì mi. Ìhà tó dáa ni mo kọ sí Yorùbá Nation súnmọ́ bí lára àṣẹ torí pé bí ìlú ṣe rí níṣe táwa náà dá yé yìí Nàìjíríà ó sì máa dá Nàìjíríà gbòbẹ̀tà là ń gbọ́ láti ìgbà yẹn Nàìjíríà gbòbẹ̀tà nígbà tí ráìsì wà ní 2 náírà kò wá bẹ̀tà tó fi lé ní 1000 náà gbà ní ìsìn ọ̀tún wá ti ká lè kò lè bẹ̀tà. Inú mi dùn sí Yorùbá Nation dọ́dọ̀ lọ ìdí tí inú mi dẹ̀ dùn sí ni pé kò sí tó ń jẹ́ nation níbi tí èdè wa ò ti yéra wa kò sí tó jẹ́ nation bẹ́ẹ̀ ẹ̀yà mi àti ẹ̀yà tèmi àti ẹ̀yà mi tó jẹ́ pé káàárọ̀ wa yàtọ̀ ẹ̀ka ọ̀sán wa ọ yàtọ̀ àìwá ṣe pé eléyìí Òṣogbo ni eléyìí Ẹdẹ́lẹ̀ tó jẹ́ pé so nation yẹn pé one nation láṣẹ yẹn irọ́ ló wà bẹ́ẹ̀ lọ́wọ́ abẹ́ tó lè dá ni pé kọ́fọ́ tó ọgbẹ́gbìn kẹlẹ́kọ̀ọ́ pẹ̀pẹ̀ ló báyìí. Bàbá bẹ́ẹ̀ ni o kálukú lọ níran Yorùbá tọmọ Òṣogbo bá ṣẹ̀ ibùn tó bá ti dá àríwá tó bá sọ̀rọ̀ ẹ káàárọ̀ ìyàtọ̀ lẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ni. ẹni tó wá fẹ́ kí mi káàárọ̀ tó sọ èdè mi ṣé ẹ̀yà mi nìyẹn. So ẹni tí ṣe wa ò bá jọjọra ṣe nation kan máa ń ṣara kan náà. Mo fẹ́ pè sí àkíyèsí kìíní kan ǹjẹ́ ẹni gbàgbọ́ pé ọmọ Yorùbá kan lè wo sùsùsù kó sì mú ọ̀bẹ kọjá ẹ̀dá alààyè dàgbàlẹ̀ kó sì gbé ọ̀bẹ lé lọ́hùn. ìran Yorùbá ò kì í ṣe bẹ́ẹ̀ ibo tí Yorùbá bá ń sin ewúrẹ́ tó bá pe ajé lóge ewúrẹ́ yẹn wá dá lóhùn tó pé tó ń dá lóhùn níjọ́ tó bá fẹ́ pa ewu kọ́ ló máa pa ewúrẹ́ yẹn kò ní lè pa níbi tí Yorùbá ní feelings fún ẹ̀mí èèyàn. Kódà nígbà tí mo wà kékeré tí mò ń sin ẹdìẹ mo ní àwọn ẹdìẹ kan tí ò bá wá sí ẹran lé dáàdì mi àwọn ẹran lọ mú kan wá nú ẹran ẹdìẹ wa máa sunkún di ọ̀dálẹ̀ ni pé nígbà kan pa máa sunkún dálẹ̀ ni. níjọ́ tàdé tí ń rí fọ́nrán tó ti ń pa àwọn èèyàn tó ń dúnyàn lọ́rùn mi ò tí ì gbọ́ ẹ̀ tó sọ tó dá tó fèdè Yorùbá sọ̀rọ̀ kó tó dúnyàn lọ́rùn. Now marriage tí wọ́n wá ṣe papọ̀ yìí náà ni òye gbogbo wa tí gbogbo wa náà fi ń gbé tí gbogbo wa fi ń pariwo Yorùbá Nation because ẹ kàn so wá pọ̀ bí bàtà kàn mú wẹ́dà tí wọ́n kàn fi jó irin papọ̀ tí irin yẹn ò sì dọ́gba. kò ṣeé ṣe. Ìwọ náà mo wá fẹ́ kó o náà bá mi ṣàdúrà fún àwọn èèyàn tó ń jà ribiribi lórí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn ṣàdúrà fún wọn ní tìbílẹ̀. Ọlọ́run dàpọ̀ tó bá ní dúró ti gbogbo àwọn tó ń jà fún Yorùbá Nation. Wọ́n pọ̀ ní diaspora náà gbogbo àgbáyé Ọlọ́run àbá ní dúró tì wọ́n. Títa irun náà máa ń kọ́lá ìlà tó dóge yẹn títa irun náà fi ṣe o tó di báyìí bẹ̀rẹ̀ sí ní ṣe. Tírú wọn ò bá dìde ìran Yorùbá tá a bá já lárò jinlẹ̀ nínú ìran Yorùbá tí a bá ṣọ́ra èyí tá à ń ṣe lọ́wọ́ ẹ̀gbẹ́ Yorùbá ló ń lẹ́rú nínú àyà tí ń bẹ ní Nàìjíríà náà wà lónìí. Tí ẹ bá fẹ́ gbẹlú mi ti ṣe tó máa ti di pé ẹ wo ribiribi ìwé táwọn èèyàn wá ń kà tí wọ́n fi ìwé gidi wọ́n fi lọ ṣe kánsílọ̀ wọ́n fi ń tọ̀kadà ẹlòmí ò lè ṣe primary 6 ó ṣe sẹ́nitọ̀ ní
Ọlọ́run Olódùmarè á bá ní dúró tì yín. Àwọn kan wà irú àwọn ẹ̀yà àrídìlé ti ṣe gidigbo ni but àdúrà àfi ń tì yín lẹ́yìn gbogbo tẹ́ dáwọ́lé yẹn yóò yọrí sí dáadáa o. So kò lè sí ọmọ Yorùbá tí ò lè ṣe àríjẹ nídìí mọ̀dàrú tí ì ṣe pé ó jẹ́ àgbàlọ́ mẹ́rin ṣé ẹ máa ní bí apalápàjù tí ẹ bá bù bẹ́lẹ̀ fún yóò jẹ irú ọmọ Yorùbá tó bá kún òun fara mọ́ Yorùbá nation ẹ lọ tù ú dáadáa ẹ bọ́ bẹ́lẹ̀ rẹ̀ Ọlọ́run á bá ní dúró tì yín o Ọlọ́run á bá ní dúró tì á dúró tì gbogbo adáǹjà fún Yorùbá nation. Àbúrò mi màá tún ẹgbẹ́ wá ṣùgbọ́n ẹ̀yin diaspora ẹ rí i pé mo sọ fún yín mo ní bẹ́ẹ̀ ṣe ń lérò wípé àwa ọmọ Yorùbá tá a jẹ́ òṣèré orí ìtàgé bẹ́ẹ̀ ṣe ń lérò wípé a ò sọpọ́ọ̀tì Yorùbá nation a ń sọpọ́ọ̀tì Yorùbá nation ṣe mọ̀ pé gbogbo àwọn tí mò ń gbé wá kó tó di pé mo gbé wọn wá ẹ mọ kí ni ìpinnu wọn pẹ̀lú Yorùbá nation ṣùgbọ́n ẹni tí mo gbé jókòó yìí àbúrò mi ni ìbá sọ nǹkan kan títí mo fi wá béèrè lọ́wọ́ ẹ̀ sẹ́yìn pé ibo ló ń lọ ìhàwó ló kọ sí Yorùbá nation báwọn dẹ̀ ní àwọn Yorùbá ṣùgbọ́n sẹ́yìn náà máa bọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa àní máa sáré káàkiri ká máa sọ̀rọ̀ káàkiri ṣùgbọ́n gbogbo ọwọ́ àtẹsẹ̀ wa ló wà lórí ọ̀rọ̀ Yorùbá nation ìgbà tí èso Yorùbá nation bá jiná wọn ò ní fi ọ́ sàwátì àṣẹ Ọlọ́run kò ní jọ lẹ́nu pẹ̀lú ògbọ́lọ́ gbogbo wa yìí wọn ò ní fi wá sàwátì gbogbo àwa tá a lọ́wọ́ mẹ́ tínú wájú sí kó wáyé pẹ̀lú ògbọ́lọ́ wọn ò ní fi wá sàwátì láwùláwù láwùwátà ìlànà.